weekly forex market analysis tí ó wà fún 13th to 17th July 2026 nínú weekly forex market forecast ti ọ̀sẹ̀ yìí a máa ṣe àgbéyẹ̀wò àwọn owó orílẹ̀-èdè méjì tí a bá so papọ̀ tàbí àwọn asset àwọn ọjà tí ó ṣeé ṣe láti lè rí orí ọ̀fẹ́ rírà tàbí títà fún ọ̀sẹ̀ tuntun tí a fẹ́ mú. Mo tó di pé a bẹ̀rẹ̀ ẹ jọ̀wọ́ ẹ bá wa fìfẹ́ hàn sí fídíò yìí nípasẹ̀ kí ẹ like kẹ fi fọ́nrán yìí ẹ bá wa share ẹ bá wa pín. Fún àwa tó jẹ́ pé a ti darapọ̀ mọ́ iléèwé ChartsEmpire Trading Academy tá a nífẹ̀ẹ́ sí láti kọ́ bí wọ́n ṣe ń ṣe forex, crypto, commodity tàbí index, mo wá ń fi àsìkò yìí sọ fún yín wípé admission wa ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ fún July bash training. July bash training ó máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 13 July ọdún 2026 ìyẹn Monday tí a fẹ́ mú ní ọ̀la yìí. Ẹ jọ̀wọ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ kọ́ bí ẹ ṣe máa ṣe trading ẹ lè chat wa ní orí WhatsApp tàbí Telegram +2349060201255 tàbí kẹ́ wá sí yàrá ilé ẹ̀kọ́ wa tí ó wà ní Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn. Ẹ ṣé. Níbẹ̀ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú weekly forex market analysis ti ọ̀sẹ̀ yìí. A máa wo owó orílẹ̀-èdè Great Britain tí a bá so mọ́ owó orílẹ̀-èdè Amẹ́ríkà. A ní Euro paired against USD. A ní Great Britain tí a bá so mọ́ owó orílẹ̀-èdè New Zealand ìyẹn GBP New Zealand. A máa wo Euro paired against AUD. A máa wo gold pẹ̀lú dọ́là. Ní báyìí jẹ́ ká wọ inú weekly forex market forecast ti ọ̀sẹ̀ yìí. Tí ẹ bá ní àwọn ìbéèrè tàbí àwọn àkíyèsí tí ẹ ṣe tàbí àwọn opinions yín ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Ẹ bá wa tẹ àtẹ̀ránṣẹ́ sílẹ̀ ìyẹn comment pé ìmọ̀ ṣe kókó fún trading ẹ ṣé. Níbẹ̀ jẹ́ ká wo owó orílẹ̀-èdè Great Britain pounds tabasomọ́ USD. Tí a bá wo GBP paired against USD níwọ̀n bá bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn a ṣe rírà ní apá àṣàlẹ̀ ń bí ní 1.31 ní apá àṣàlẹ̀ ń bí fún àwọn tó yẹ pé a take trade yẹn congratulations. So trade yẹn lọ gẹ́gẹ́ bí a ṣe fẹ́ kí ó lọ a jáde ní ọ̀sẹ̀ tó kọjá pẹ̀lú èrè. Bẹ́ẹ̀ ni tẹ́ bá wo Friday tí a lò tán yìí ẹ máa rí wípé ọjà ó ń ṣe kí ni ó sì ń tiraka láti fọ́ supply tí a fi ṣe TP zone wa níwọ̀n bá bí ọ̀sẹ̀ méjì tí a lò sẹ́yìn. Ẹ máa rí pé ní àtìgbà yẹn ọjà ń tiraka ni. Tẹ́ bá wo Monday ti ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ lò tán yẹn máa rí pé fún ọ̀bàjọ́ mẹ́ta ọjà ń tiraka ni kò lè fọ́. Ọjọ́ Friday ọjà ṣe kí ni ó tún ní ìrẹ̀wẹ̀sì wá sílẹ̀ ṣùgbọ́n àti rí àmì ìdánilójú wípé àwọn tó fẹ́ tà wọ́n ti ṣe tán ṣùgbọ́n ó ṣeé ṣe ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ kí àwọn tí wọ́n ń tà kó wọ́n sún ọjà wá sí ìsàlẹ̀. Ṣùgbọ́n ẹ ká wo orí àkókò wákàtí mẹ́rin. Tá bá wo orí àkókò wákàtí mẹ́rin a máa rí pé trending line wa tí a fà sí abẹ́ ọjà tí ó ń lọ sí òkè yìí ó sì ń tọ́ka sí wípé àwọn tí wọ́n ń rà wọ́n sì ń jáwé olúborí nínú ọjà yìí. Fún ìdí èyí ó léwu ká máa sọ wípé a fẹ́ tà. Tá bá wo ipasẹ̀ tí ọjà ń bá lọ à ń rí higher high higher low higher high higher low higher high higher low. Tá bá wo ibi tí ọjà dé gbẹ̀yìn higher high sì ni higher low á sì wà ní ìsàlẹ̀ ń bí. Tí a bá tí ì fọ́ higher low tí ó wà ń bí ó nira tàbí ó léwu fún àwọn tí wọ́n fẹ́ tà. Bẹ́ẹ̀ náà ni tí a ò bá fọ́ trend line tí ó ń gbé ọjà dání tó ń jẹ́wọ́ agbára wípé bullish trend line yìí tí ọjà ò bá fọ́ wá sísàlẹ̀ ó léwu láti máa ṣe títà nírú ọjà báyìí. So ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ a sì máa wò kan tí àwọn tí wọ́n ń rà àti àwọn tí wọ́n ń tà tí wọ́n fẹ́ ṣe ní apá òkè ń bí bóyá wọ́n máa fún wa nìkan bí sweep of liquidity tàbí ẹ̀tànjẹ ní apá òkè tàbí àwọn tí wọ́n rà wọ́n máa fara kan trend line yìí láti lè tẹ̀síwájú máa lọ sí apá òkè níbi tí wọ́n ti ń tẹ ọjà yìí lọ fún wọn bá bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Bẹ́ẹ̀ ni so GBP paired against USD ó wà ní ara currency pair tí a ń wò fún orí ọ̀fẹ́ bóyá rírà tàbí ọ̀sẹ̀ tí ó ń bọ̀. A máa wò dáadáa àwọn nǹkan tí a bá rí ń bẹ̀ a máa fi tó àwọn ọmọ iléèwé wa létí tàbí àwọn tí wọ́n bá wà nínú free trading signals community wa. Fẹ́yìntẹ̀ tí wọlé sínú trading signals community wa ẹ chat wa up ní orí WhatsApp tàbí Telegram
+2349060201255 láti lè darapọ̀ mọ́ wa ní orí WhatsApp tàbí Telegram kábàlẹ̀ àdín sínú free trading signals community wa. Nígbà yẹn ká wo owó orílẹ̀-èdè euro, tabaso euro mọ́ USD, euro paired against USD. A ti wà nínú ọjà yìí ní ọ̀sẹ̀ tí a wà yìí láti wà nínú ẹ̀, ṣùgbọ́n ọjà yóò lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò. A wọlé ní 1.1400 gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ báyìí, a ṣì wà ní èrè, ṣùgbọ́n èrè tí a ní kò ju bí 14 pips bẹ́ẹ̀ ni. So ó yẹ kí n ti give you update ní ọjọ́ Friday wípé ká jáde, ṣùgbọ́n èmi ti lọ fún weekend. So ẹ ká máa wò kan tí àárọ̀ Monday máa sọ bóyá a máa jáde tàbí àní jáde, àfi tó àwọn ọmọléèwé wa létí tó wà nínú trading signals community wa. Tẹ́yìn ò bá ti sí níbẹ̀, ẹ chat wa ní orí WhatsApp tàbí Telegram +2349060201255. Tẹ́ bá wò kan tó ń ṣẹlẹ̀ níwọ̀nba bí ọjọ́ mélòó kan, ẹ máa rí pé àwọn tí wọ́n rà wọn ò ní okun àti agbára tí ó pọ̀ láti gbé ọjà kọjá level tí ó wà ń bí ṣẹ́rí báyìí wípé range ni à ń rí ìfigagbága tó ń lọ ní àárín àwọn tí wọ́n rà àti àwọn tí wọ́n ń tà níbí. Fún wọn bá ìgbà tí a ti rí pé ọjà ò lè fọ́ọ̀kì ń bì, eléyìí ń tọ́ka sí wípé ó ṣeé ṣe kí àwọn tí wọ́n tà kan fẹ́ sún ọjà wá sísàlẹ̀ láti lè wá tẹ̀síwájú níbi tí ọjà yìí tí ó ti ń bá lọ. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń rà nínú mákẹ́ẹ̀tì yìí tàbí àwọn tó yẹ pé wọ́n faramọ́ pé kí ọjà lọ sí òkè, wọ́n láti ṣàkíyèsí level tí ó wà ní 1.13611. Bíbí ni ìgbàgbọ́ àwọn tí wọ́n rà wà, tí àwọn tí wọ́n ń tà tó bá lè ṣe pé wọ́n sún ọjà wá sí ìsàlẹ̀ láti fọ́ level tí ó wà ní 1.13621 yìí kọjá lọ sí ìsàlẹ̀, ó ṣeé ṣe kí àwọn tí wọ́n tà kó sún ọjà lọ sí ìsàlẹ̀ sí. Níbo ni wọ́n máa sún ọjà lọ? Ó ṣeé ṣe kó sún ọjà lọ sí demand tí ó wà ní 1.12900. Ìyẹn demand tí ó gbé ọjà lọ sí òkè ní apá bíbí ní ọjọ́ kẹta oṣù kẹfà ìyẹn ọdún 2025. Bẹ́ẹ̀ ni, so ó ṣeé ṣe kó yẹ pé àwọn tí wọ́n máa rà wọ́n máa ní okun àtagbára níbí, bẹ́ẹ̀ ni láti gbé ọjà yìí lọ sí òkè. So ohunkóhun tí a bá fẹ́ ṣe, a máa fi tó àwọn ọmọléèwé wa létí nínú community wa. Ẹ mọ̀ nǹkan tí ẹ máa ṣe, ẹ chat wa up ní orí WhatsApp tàbí Telegram láti lè darapọ̀ mọ́ free trading signals community wa. Bẹ́ẹ̀ ni ní ọ̀sẹ̀ tí a fẹ́ wọ̀ yìí, tí àwọn tí wọ́n bá ń rà tó bá gba okun àtagbára ní 1.1400 tó jẹ́ psychological level, tàbí tó bá gbàgbára níbikíbi ní around bí ó ṣe ṣe kí ọjà kó ṣe kí ni kó sún lọ sí òkè, kó máa tẹ̀síwájú lọ sí ibi tó fẹ́ lọ, ìyẹn ní supply tó wà ní 1.16000. Ohunkóhun tá a bá fẹ́ ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ, a máa fi tó àwọn ọmọléèwé wa létí nínú community yẹn. Bẹ́ẹ̀ ni EURUSD ó wà lára currency pair tó jẹ́ pé à ń wò fún oore ọ̀fẹ́ rírà tàbí títà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Bẹ́ẹ̀ ni ẹ ká lọ sí currency pair tí ó tẹ̀lé, ìyẹn ni Great Britain pounds tá bá so mọ́ owó orílẹ̀-èdè New Zealand. Tẹ́ bá wo currency pair tó wà ń bí, à ń rí oore ọ̀fẹ́ pé títà máa jẹyọ. Bẹ́ẹ̀ ni tẹ́ bá lọ wo weekly chart ìyẹn ọ̀sẹ̀ tí a lò tán, ẹ máa rí pé a ní liquidity tó ṣẹlẹ̀ gan ní apá òkè ń bí, ìyẹn ẹ̀tàn jẹ ṣẹ́rí bí candlestick bó ṣe fún wa ní bearish reversal candlestick. Candlestick yìí ó ní agbára, ó ń tọ́ka sí wípé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ó ṣeé ṣe tàbí àwọn tí wọ́n tà wọ́n ní ìdí tí ó pọ̀ láti máa ṣe títà. Kí la fẹ́ wá ṣe ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀? Ní orí àkókò ọjọ́ kan, a fẹ́ wá bí ọjà ṣe máa ṣe ìsúnsókè díẹ̀. Tẹ́ bá wo higher low tí a ní níbí àti fọwá sí ìsàlẹ̀. Bẹ́ẹ̀ ni tá bá lọ sí orí wákàtí mẹ́rin, a máa rí àwòrán yìí dáadáa. Tẹ́ bá wo wákàtí mẹ́rin, ẹ máa rí pé ọjà yìí bullish gidi gan, ó strong, ó ní agbára gan. Higher low wa ní equal highs, higher low wa ní a ní break of structure, àwa ṣe higher high. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a break òkè ń bí, tá a ní break of structure, ọjà kùnà láti rìn dáadáa tó di pé ó yí padà wá sí ìsàlẹ̀. Ṣẹ́rí bírèkì tá a rí ń bí, a lè sọ wípé bírèkì tó jọjú tàbí tó lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Kí lọ́jà ṣe? Ọjà fọ́ àwọn higher low bíi mẹ́ta tí a ní ìsàlẹ̀ ń bí, ení, èjì, ẹ̀ta, 1 2 3, ọjà fọ́. Báyìí a ti ní nǹkan tó yẹ pé à ń pè ní pé ó fẹ́ faramọ́ change of character. Kí la wá ń dúró ṣe ní ọ̀sẹ̀ tó ń bọ̀? Ọ̀sẹ̀ tó ń bọ̀ a fẹ́ rí pé àwọn tí wọ́n rà wọ́n sún ọjà sí òkè, tán bá ti wọ ibi tí a rí gẹ́gẹ́ bí supply zone, ìyẹn 2.34550, ó ṣeé ṣe kárí títà ń bí. Ìyẹn tá bá rí títà pẹ̀lú agbára tí ó wọlé ní ọwọ́ àwọn tó fẹ́ tà ń bí, a lè sọ pé kí ni ká darapọ̀ mọ́ títà tó wà ń bí láì tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀ lọ sí 2.30900, torí pé níbí láti rí break of structure, ó ṣeé ṣe ká ṣe retest of structure ń bí kọjá ṣe kí ni kó tẹ̀ lọ sí òkè, ìyẹn ní orí GBP paired against New Zealand. Ohunkóhun tí a bá fẹ́ ṣe nínú currency pair yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀, àfi tó yín létí. Bẹ́ẹ̀ náà ni tọ́jà bá lọ sí òkè, ọ̀nà míì tọ́jà lè gbà jáde ni pé ọjà lè lọ fara kan level tí ó wà ń bí, ìyẹn break of structure ta ní níbí ní
2.30925 ó ṣeéṣe kó jà ṣe kí ni kó wá bí kó wá kan bí liquidity ń bí kó tó di pé ó máa padà lọ sí òkè. Bẹ́ẹ̀ ni ohunkóhun tá a bá fẹ́ ṣe ń bẹ̀ àfi máa tó àwọn ọmọ ilé wa létí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ń trade forex ẹ fojú sí currency pair yìí, ó ṣeéṣe kí opportunity jáde ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ní báyìí ká lọ wo owó tí ó tẹ̀lé, ìyẹn euro paired against Australian dollar. Ẹ ká lọ sí orí àkókò ọjọ́, ìyẹn day chart. Tẹ́ bá wo currency pair yìí ẹ máa rí pé ó ń fún wa ní àwọn àwòrán tó sọ fún wa pé break of structure lọ sí apá òkè. Ìyẹn a ní lower low ń bí, a ní higher low ń bí, a ní higher low ń bí, a bẹ̀ sí ní break of structure lọ sí òkè. So kí là ń wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀? A fẹ́ wá bá ṣe máa tẹ̀síwájú nínú structure tó sọ fún wa pé òkè ni ojú ọjà yìí ń wò, ìyẹn bullish market structure. Kí là ń wá? Ẹ máa rí pé mo ti fa àwọn àǹlà kan síbí tí ó fi colour grey. Bẹ́ẹ̀ ni àwọn colour tó fẹ́ fi grey ṣẹ́rí báyìí ẹ máa rí àwọn level tí à ń wá nìyẹn. A ní àwọn FVG ní àwọn level tí mo fà yìí. Tá bá lọ sí orí àkókò wákàtí mẹ́rin a máa rí pé a ní FVG lóríṣiríṣi. So ó ṣeé ṣe ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ tẹ́ bá wo ibi tí mo fi Fibonacci mi sí ní àti abẹ́ ń bí, mo fa Fibonacci mi lọ sí òkè ń bí. Fibonacci mi wá tọ́ka sí pé a ní 0.786 ń bí, a ní 0.618 ń bí. Golden number wa ọjà ti fọlọ sí ìsàlẹ̀, premium level wa báyìí la ṣì ń wò pé ó ṣeéṣe kí ibi kó di ọjà mú. Tá bá wo premium level yìí náà ní orí Fibonacci wa náà a máa rí pé FVG kan wà ń bí, ó ṣeéṣe kí àwọn tó fẹ́ rà kan wọlé ń bí. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n bá wọlé ń bẹ̀ ó ṣeéṣe kan lo ibi gẹ́gẹ́ bí inducement kan wá padà lo FVG tó wà ní apá ìsàlẹ̀ ń bí ṣẹ́rí níbi tá ti ní candlestick tó jọjú táwọn kan lè pè ní order block, ìyẹn OB níbí. Tá bá tún wá wo level náà ó fara mọ́ ibi tí trendline wà. Bẹ́ẹ̀ náà ni ó ṣeéṣe náà pé ọjà máa lò bí gẹ́gẹ́ bí sweep of liquidity pẹ̀lú inducement pẹ̀lú àwọn oríṣiríṣi factor tó jẹ́ pé ó ṣeéṣe kí gbé pé ọjà máa wá bí láti wá ṣe rírà. So ohunkóhun tá a bá fẹ́ ṣe ní ọ̀sẹ̀ tó ń bọ̀ a máa fi tó àwọn ọmọ ilé wa létí nínú free trading signals community wa tàbí VIP community wa. Ẹ̀yin tó jẹ́ pé fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́ July admission ṣì ṣí sílẹ̀, ó máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Monday. Bẹ́ẹ̀ ni 13th of July 2026 ni training máa bẹ̀rẹ̀. Ẹ chat wa up lórí WhatsApp tàbí Telegram láti lè darapọ̀ mọ́ wa +234 9060 201255 ni. Bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bí kan tí à ń sọ ní orí euro paired against AUD tí àwọn tí wọ́n bá ń rà tí wọ́n bá kùnà láti di ọjà mú níbi tí à ń sọ níbi, ó ṣe yẹ kí ọjà kó ṣègbè wá sí level tí ó wà ní 1.62400 torí pé a ní FVG kan náà bí jẹ́ pé ibi ọjà lè fẹ́ lo bí gẹ́gẹ́ bí tó yẹ pé ó ti máa gbára láti lọ sí òkè. Bẹ́ẹ̀ ni ohunkóhun tá a bá rí tàbí kí n tá a bá fẹ́ ṣe a máa fi tó yín létí nínú free trading signals community wa. Bẹ́ẹ̀ náà ni ẹ ká wo asset tí ó tẹ̀lé, ìyẹn ni góòlù. Bẹ́ẹ̀ ni tẹ́ bá rántí kan tí mo sọ fún wa ní orí góòlù ní ọ̀sẹ̀ tí ó kọjá, mo ní pé góòlù ṣì wà ní bearish market structure ṣùgbọ́n ó ṣeéṣe ká rí àwọn rírà tàbí títà tó máa jẹyọ. Bẹ́ẹ̀ ni mo kí wa kú oríire àwa tá wà nínú free trading signals community ChartsEmpire Trading Academy. Ọ̀sẹ̀ tó kọjá yìí win ni gbogbo trade tá a ṣe win ni. Gold tá a trade tí a scalp profit ni. Euro wa náà bó tẹ̀ yẹ pé kò lọ gẹ́gẹ́ bá ṣe plan, àwọn èèyàn ti jáde ní èrè, àwọn tí ò ti jáde wọ́n sì wà ní èrè gẹ́gẹ́ bá ṣe ń sọ yìí, ṣùgbọ́n àwọn kan tó máa ṣẹlẹ̀ ní àárọ̀ Monday. Tá bá tún wo New Zealand CHF tá a trade nínú community wa, New Zealand CHF yìí ó fún wa ní èrè jaburata, èrè rẹpẹtẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ wà nínú WhatsApp wa tàbí Telegram wa ẹ máa rí àwọn status tí àwọn analyst wa tí wọ́n send, ẹ máa rí trade gbogbo bí a ṣe sọ pé ó máa rìn bẹ́ẹ̀ náà ló ṣe rìn, ṣẹ́rí ibi tá a ti wọlé, ṣẹ́rí ibi tó lọ. Bẹ́ẹ̀ ni lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí ó sì ń tẹ̀síwájú lọ sí òkè. Bẹ́ẹ̀ ni ara àǹfààní tẹ̀ máa jẹ nìyẹn tẹ́ bá nínú free trading signals community wa. Bẹ́ẹ̀ náà ni a tún wá ń gbé ètò kan kalẹ̀, ètò kan tó jẹ́ pé máa ràn wá lọ́wọ́ àwa tó jẹ́ pé a máa miss signal tá a máa sọ pé a wà busy, a wà lẹ́nu iṣẹ́ tàbí ẹ̀rù ń bà wá, a bá ṣe máa tẹ buy sell tàbí a bá ṣe máa calculate risk wa. A ní ètò kan tá à ń pè ní copy trading. Bẹ́ẹ̀ ni tẹ́ bá nífẹ̀ẹ́ sí copy trading, tẹ́ fẹ́ máa copy trade àwọn analyst tó yẹ pé wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀, àwọn tó yẹ pé wọ́n mọ̀ kan tí wọ́n ń ṣe, tẹ́ fẹ́ máa copy trade wọn, ẹ comment copy trading sí abẹ́ fídíò yìí, copy trading sí abẹ́ fídíò yìí, kẹ́ wá chat wa up ní orí WhatsApp tàbí Telegram wípé ẹ nífẹ̀ẹ́ sí copy trading, àá fún yín nípasẹ̀ tẹ́ máa tàn láti lè máa copy trade àwọn professional traders láti train níléèwé ChartsEmpire Trading Academy. Bẹ́ẹ̀ ni ẹ ká padà sí orí gold. So tá bá wo gold kẹ́bí kan tá à ń rí ń bẹ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ a sì máa rí pé ọjà yìí máa lọ sí òkè. Bẹ́ẹ̀ ni ó sì máa lọ sí òkè, ibi tó ti máa gbàgbára fún títà ó sì wà ní apá òkè ń bí. Bẹ́ẹ̀ ni ìyẹn ní 4210. Bẹ́ẹ̀ ni
ó ṣe yẹ kí ọjà súnmọ́ bí tó bá débí ó yẹ kí ó gba agbára fún títà láti tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀ ní apá ibi tó ń lọ. Bẹ́ẹ̀ ni ìyẹn ní orí góòlù. Bẹ́ẹ̀ ni àwọn tá bá ń ṣe rírà ní ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí ká ṣọ́ra, ká wà smart, ká fi ọpọlọ sí. Bẹ́ẹ̀ ni torí pé òkè ń bí ó ṣe yẹ kó jẹ́ ibi tọ́jà ti máa yí padà sí ìsàlẹ̀, ìyẹn ní 4,210. Bẹ́ẹ̀ náà ni tọ́jà bá dé ìsàlẹ̀ ń bí náà ká wà very careful, ká ṣọ́ra torí pé ó jẹ́ strong demand. Tẹ́ bá wò ẹ rí pé ọjà ò lè fọ́ bí. Bẹ́ẹ̀ ni ìyẹn ní 3,960. Bẹ́ẹ̀ ni so àwọn kan tí mo ní fún yín ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní, tẹ́ bá nífẹ̀ẹ́ sí láti máa rí àwọn fídíò bẹ́lẹ̀ sí ní ojú àwòrán yín, ẹ subscribe sí YouTube channel wa, ẹ pín fọ́nrán yìí, ẹ comment pé ìmọ̀ ṣe kókó fún trading. July admission ó máa bẹ̀rẹ̀ ní ọjọ́ Monday ọjọ́ 13 July. Bẹ́ẹ̀ ni oṣù keje ọdún 2026. Bẹ́ẹ̀ ni so màá tún máa rí nínú weekly forex market analysis tí ó ń bọ̀ fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ẹ manage risk yín. Bẹ́ẹ̀ ni ẹ má focus lórí profit nìkan, ẹ wo risk náà tó wà ní ọjà tó di pé ẹ máa tẹ buy tàbí sell. Ẹ ṣe copy trading wa tẹ́ bá nífẹ̀ẹ́ sí ẹ chat wa up ní orí WhatsApp tàbí Telegram. Ẹ ṣe.